it's time to bring to you today's message by Pastor E.A. Adeboye, the General Overseer of the Redeemed Christian Church of God. May God bless you as you listen. He loved us Ó fẹ́ wa, and took stripes so that we can be healed. ó gba ìyà pàṣán lára rẹ̀ ká lè di ẹni tí a mú lára dáta wò. He loved us Ó fẹ́ wa, that he became poor so we can become rich. tó bẹ́ẹ̀ kóhun ti tálákà kí àwa lè di ọlọ́rọ̀. He loved us Ó fẹ́ wa, so that he has gone to prepare mansions for us in heaven. tó bẹ́ẹ̀ tóbi lọ pèsè àyè sílẹ̀ fún wa ní ìlú ọ̀run. He loved us Ó fẹ́ wa, so much that he said all our needs will be met. tó sọ pé gbogbo àìní wa la ó bá ìpàdé. That he will provide for all our needs in full according to his riches in glory by Christ Ó Jesus. ní ní ẹ̀kúnrẹ́rẹ́ lòun ó pèsè fún gbogbo àìní wa nípasẹ̀ ògo rẹ̀ nínú Kristi Jésù. Bless his holy name. Thank Fún you. orúkọ mímọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank you, my Father. Thank you, my Lord. O ṣé bàbá mi, o ṣé olúwa mi. Thank you for loving me. O ṣé torí pé o fẹ́ mi. Thank you for loving me. Ẹ ṣé torí pé ẹ fẹ́ mi. Thank you for your love. Dúpẹ́, mo dúpẹ́ fún ìfẹ́ rẹ. Thank you for your love. Mo dúpẹ́ fún ìfẹ́ rẹ. Glory be to God. In Jesus' mighty name we are praying. Ní orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Everlasting Father, Bàbá ìlópin. the one who has no beginning, who has no ending, Ẹni náà tí kò ní ìbẹ̀rẹ̀ tí ò sì ní òpin. the I am that I am, Èmi ni tí ń jẹ́ èmi ni. the one who never grows old, Ẹni náà tí kì í gbó. the one who brought something out of nothing, the Ẹni tó mú ohun rírí jáde kúrò láti inú ohun one who àìwá. brought water out of rock, Ẹni tó mú omi jáde láti inú àpáta. Jehovah El Shaddai, Jehovah El Shaddai. the God who is more than enough. Ọlọ́run tó tún wá síkù. We bless your holy name. Àbùkù orúkọ mímọ́ rẹ. Accept our worship this morning in Jesus' Ẹgbẹ́ ìjọsìn name. wa lówùrọ̀ ilé orúkọ Jésù. Your children are here once again, Àwọn Lord, ọmọ rẹ tún wà ń bí lẹ́ẹ̀kan sí Olúwa. to have an encounter with you. Láti ní ìbápàdé pẹ̀lú rẹ. Visit us today in Ẹ Jesus' bẹ̀ wá wò name. lónìí ní orúkọ Jésù àmín. Let this month be an extraordinarily glorious month in Jẹ́ kí Jesus' oṣù name. yìí jẹ́ ìtọ́lógo jọjọ fún olúkúlùkù kó wa wá ní orúkọ Jésù. Let all our needs be met, Jẹ́ ká bá gbogbo ẹ̀ní wá ìpàdé. and let your name be Jẹ́ glorified. kórúkọ rẹ di àyìn lógo. In Jesus' mighty name we are Ní praying. orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Let someone shout hallelujah. Jẹ́ kí ẹnìkan kí hallelujah. There are degrees of prosperity as we have already learned. Gẹ́gẹ́ bí a ti kọ́ ní ìgbà kan àná, a mọ̀ pé ìpele ní ìlọ́rọ̀ ń bẹ. There are those who are poor. Àrí àwọn tó jẹ́ tálákà. There are those who are comfortable. Àrí àwọn tí ara tù, tí ara sì rọ̀. There are those who are rich. Àrí àwọn tó jẹ́ ọlọ́rọ̀. There are those who are wealthy. Àrí àwọn tó jẹ́ ọlọ́rọ̀ tabua. And then there are those who are flourishing. A sì rí àwọn tó yẹ pé nínú ọrọ̀ tiwọn níṣẹ́ làwọn ń gbáyìn tán ń gbilẹ̀. Those who are flourishing are those who lend to nations. Àwọn tí wọ́n ń gbáyìn tán ń gbilẹ̀ yìí làwọn tó ń wín àwọn orílẹ̀-èdè. They are the ones who can say, my cup runneth over. Àwọn nírú ẹni tó lè wí pé aago mi kún àkúwọ́ sílẹ̀. But there are other ways, 5 ways we could still classify these same categories of people. A ní ọ̀nà mìíràn márùn-ún tí a tún lè fi ṣe àkàwé àwọn ènìyàn wọ̀nyí. There are those who are in debt. Àrí àwọn tó ń bẹ nínú ìgbèsè. They are in the hole. They are not just on the surface. Àná àwọn ń bẹ nínú ihò àwọn òtí ẹ̀sìn lóòkè ìpẹ̀. And then there are those who have not enough. They are not owing, but they don't have enough. Àrí àwọn tí wọn ò jẹ gbèsè ṣùgbọ́n síbẹ̀ kò tó bẹ́ẹ̀ ni kò tó bẹ́ẹ̀ ni ò ká fún wọn. And then there are those who have just enough. Àrí àwọn tó yẹ pé ohun gbogbo tán ní fi ṣe tán nílò gẹ́rẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ń wọlé. And then there are those who have abundance. Àrí àwọn tó wá ní ànípọ̀.
And there are those who have superabundance. àrí àwọn tó wá ní lọ́pọ̀lọpọ̀. Those whose cup runs over. àwọn tí aago wọn kún àkúnwọ́ sílẹ̀. You either call them the flourishing, bóyá o lè pè wọ́n ní àwọn tó ń gbilẹ̀ tó ń gbáyìn. or those who have superabundance. àbí àwọn tí wọ́n ní lọ́pọ̀lọpọ̀. Whatever way you want to call them. ọ̀nàkọ́nà tó fẹ́ fi gbà é pè wọ́n. There is somebody here today. ẹnìkan wà ń bí lónìí yìí. Before this year runs kí over, ọdún yìí kó tó lọ sí òpin. you will be classified as àwọn superabundant. pè ọ́ ní ẹni tó ní lọ́pọ̀lọpọ̀. àmín. How do I know that? báwo ni mo ṣe mọ eléyìí? Because I know that my God is the one who prepares the table. torí mo mọ̀ pé ọlọ́run mi ni ẹni náà tó tẹ́ tábìlì. Is the one who anoints head with oil. òun ni ẹni náà tí ó da òróró sí ni ní orí. Is the one who can make cups run over. òun ni ẹnìkan ṣo náà tó lè mú kí aago kún àkúnwọ́ sílẹ̀. And it doesn't matter where you are at this very moment. àní kò wá ní fi ṣe ibi tó wà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. An encounter with him ìbápàdé pẹ̀lú rẹ̀. can change everything completely. ó lè yí ohun gbogbo padà láyìí tán. For example, fún àpẹẹrẹ. let us assume that right now you are in the hole, you are in the red. ẹ jẹ́ á fojú wò ó wípé ìwọ wà nínú kòtò ó wà lára àwọn ajígbèsè. And when you read 2 Kings chapter 4, bó o bá ka ìkejì àwọn ọba orí kẹrin. verse 1 to 7. ẹsẹ̀ kìíní sí ìkeje. 2 Kings 4, verse 1 to ìkejì 7. àwọn ọba orí kẹrin ẹsẹ̀ kìíní sí ìkeje. The Bible tells us about a woman who was heavily in debt. bíbélì sọ ti obìnrin kan fún wa tó wà nínú gbèsè gidigidi. So heavily in debt that the creditors wanted to sell his sons. àní ó wà nínú gbèsè tó bẹ́ẹ̀ gẹ́ pé àwọn tó jẹ ní gbèsè wọ́n fẹ́ kó àwọn ọmọkùnrin rẹ̀ lọ ìta. They were not going to sell the house kì í ṣe pé wọ́n fẹ́ ta ilé là ń wí yìí o. because the house can't pay. torí for pé the ilé debt. ò lè san gbèsè náà. This one they wanted to sell not one son but two sons. eléyìí wọ́n fẹ́ tà kì í ṣe ọmọ kan ṣùgbọ́n ọmọkùnrin méjì. That will tell you that the debt must be heavy. eléyìí láti sọ fún ọ pé gbèsè náà ó tó gbèsè ó tó gbangba sùn lọ́yẹ́ But láàrin àwọn in gbèsè. a single day, ṣùgbọ́n ní ọjọ́ kan. one single encounter with the God of Elisha. àní ìbápàdé kan pẹ̀lú ọlọ́run ti Èlíṣà. This woman not only paid her debt, obìnrin ìdílé kó san gbèsè rẹ̀ nìkan. she had enough to live on for the rest of her life. ó ní ànító àti àníṣẹ́kù èyí tó gbé ní títí di òpin ayé rẹ̀. That's why I'm decreeing this morning ìdí rèé tí mo fi pa á ní àṣẹ lówùrọ̀ yìí. that the everlasting arm wípé ọwọ́ ayérayé that is underneath èyí tó bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. will pick up somebody yóò wọ today ẹnìkan lówùrọ̀ yìí. and translate you to superabundance in Jesus' ní name. lọ́pọ̀lọpọ̀ àmín. You must have heard me share the testimony of a widow. mo lè ti gbọ́ tí bàbá wa ṣe àjọpín ẹ̀rí opó kan. The husband died, leaving her with 17 mouths to feed. ọkọ rẹ̀ kú ó fi ẹnu mẹ́tàdínlógún lẹ̀ fún láti mọ̀ bọ́. And the husband was heavily indebted, not to a bank in Nigeria, but to a bank in London. ọkùnrin kì í ṣe pé ó jẹ báǹkì tó wà lórílẹ̀‐èdè wa lówó ṣùgbọ́n èyí tó ń bẹ nílùú ọba London. And then she came to one of the programs, ó wá sí ìkan lára àwọn ètò ìjọsìn. and the Almighty God spoke ọlọ́run olódùmarè sì fọhùn. and said that there's somebody who's going to have 3 major breakthroughs. ó ní ẹnìkan bẹ tí ó ní àlùyọ mẹ́ta gbòógì. That the first one belonged to God, wípé ìyá àkọ́kọ́ tolúwa ní í ṣe. that the second one will be divided 50-50, wípé ìkejì a ó pín lọ́gbọọgba. and that the third one will be for her. wípé ìkẹta yóò sì jẹ́ tirẹ̀. And she claimed it. òun wá gbà á mọ́ra. And within a month, she had the first breakthrough láàárín oṣù ó ní àlùyọ àkọ́kọ́. and brought the money. ó kó owó náà wá. But I knew her. mo mọ̀ ọ́. I knew the situation she was in. ó mọ ipò tó wà tó ń là á kọjá. So I said, no, I can't take this money. mo wá sọ pé ń da o kì í ṣe irú owó yìí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. It's not, how do you know you are the one God is talking to? báwo ló ṣe mọ̀ pé ọlọ́run ni ẹni tí ọlọ́run bá sọ̀rọ̀. You need help now. ìwọ nílò ìrànwọ́ fi ṣe báyìí. And she said, Daddy, do you want me to die in poverty? ó ní dádì ìṣe fẹ́ kí n kú sínú ipò òṣì àti àìní níbi. God spoke through you. ọlọ́run gbẹnu yín And sọ̀rọ̀. I know he's talking to me. sí ìmọ̀ pé mi gan-an ló bá wí. Anyway, so I took the money, àgbà owó náà but I hid it. I didn't spend it. mo fi pamọ́ síbi kan n ò fìgbà kan fọwọ́ kàn láti ná. And we wait until we have seen number 2 and number 3. a dúró títí ìgbà tá a rí iṣẹ́ ìyanu àlùyọ kejì àti ìkẹta. And God moved. ọlọ́run wá bọ́ sójú iṣẹ́. Number 2 came. kejì wọlé.
And when number 3 was going to come, nígbà tí ẹ̀kẹta yóò dé. they wrote her from London láti ìlú ọba ìlú èbó ni wọ́n ti kọ̀wé sí. that we made a mistake. wípé àṣìṣe làwọn ṣe o. Your husband is not owing us, we are owing him. ọkọ rẹ ò jẹ wá lówó àwa là ń jẹ ẹ́ lówó. God went and changed the books in London. ọlọ́run ṣáájú lọ sí ìlú ọba láti yí àwọn ìwé náà padà. They don't make that kind of mistakes over wọ́n there. ì ṣerú àṣìṣe báyìí ní ìlú ọba. But when God wants to help you, ṣùgbọ́n nígbà tí ọlọ́run bá fẹ́ ràn ọ́ lọ́wọ́. He can go any length ó lè lọ sí ibikíbi to solve your problem. láti yanjú kó sì tán ìṣòro rẹ. That lady today obìnrin tá à ń wí lónìí. is a director of one of the big banks in ó Nigeria. jẹ́ ọ̀gá pátápátá ní ọ̀kan lára àwọn iléeṣẹ́ owó ìfowópamọ́ ńlá ní ìlú From the hole of láti death, inú kòtò ìgbèsè. God lifted her ọlọ́run gbé e ga. and placed her among the ó directors sì of fi a bank. sí àárín àwọn ọ̀gá pátápátá ilé There is ìfowópamọ́. somebody here a rí today, ẹnìkan bí lówùrọ̀ yìí. very soon, láìpẹ́ jọjọ ọjọ́. when I'm going to share another nígbà testimony, tí ó tún ṣe àjọpín ẹ̀rí mìíràn. it will be your own. ó jẹ́ tirẹ̀ àmín. And then there are those people who do not have enough. àwa rí àwọn wọn nì tí wọn kò ní ànító. They're not owing, but they don't have enough. wọn ò jẹ́ nìkan ní gbèsè o ṣùgbọ́n wọn kò ní ànító. And you know the story in 1 Kings chapter 17, ẹ mọ ìtàn tó ń bẹ nínú ìkíní àwọn ọba orí kẹtàdínlógún. verse 8 to 16. ẹsẹ̀ kẹjọ sí 1 ìkẹrìndínlógún. Kings 17, ìkíní àwọn ọba orí kẹtàdínlógún. verse 8 to 16. ẹsẹ̀ kẹjọ sí It's the ìkẹrìndínlógún. story of the widow of Zarephath. ìtàn obìnrin opó Sáréfátì ni. She was not owing anybody, kò jẹ́ nìkan ní gbèsè. but she had only 1 meal left ṣùgbọ́n ó ní kìkì oúnjẹ kan tó kù. for her and her son to eat wọ́n and wo die. àti ọmọkùnrin rẹ̀ kan jẹ kó sì kú. So that when the man of God said, give me the food, he said, it's not enough for 3. àní nígbà tí èèyàn ọlọ́sọ pé fún mi ní ohun jíjẹ ó ní eléyìí ò tó fáà mẹ́ta. But when God intervened, ṣùgbọ́n nígbà tí ọlọ́run dá sí. not only was there enough food for the woman and the son and the prophet to eat, kì í ṣe pé oúnjẹ ń bẹ fún obìnrin yìí ọmọkùnrin rẹ̀ àti wòlíì láti jẹ nìkan ni. it was for the rest of their lives. fún ìtókù ọjọ́ ayé wọn gbogbo ni. There is a God that I am serving, ọlọ́run kan bẹ ìdí èmi ń sin. that I know somebody is going to have an encounter with tí today. mo mọ̀ pé ẹnìkan yóò ní ìbápàdé pẹ̀lú rẹ̀ And lónìí. from this moment, pé láti ìgbà yìí lọ. not enough will never be in your dictionary lọ́pọ̀ tí again. ó kò ní sí nínú ìwé ìkọ́lẹ̀ rẹ mọ́ àmín. Told you the story of a young man mo ti sọ ìtàn ọ̀dọ́kùnrin kan fún wa. when I was visiting, when I first became general overseer and I was visiting the churches, nígbà tí bàbá kan di alábòjútó gbogbogbò tó sì ń bẹ àwọn ìjọ ẹwà ìwò kiri. and I finished in the church, wọ́n ṣe tán nílé ìjọsìn kan. and I was standing waiting for the driver to bring the car, wọ́n dúró de dẹ́rẹ́bà láti gbé ọkọ̀ wá. and I saw this man coming towards me. wọ́n sì rí ọkùnrin tó ń sáré bọ̀ wá sọ́dọ̀ mi. He was prostrating and coming up and coming down. bó ti ń kúrú bẹ́ẹ̀ ló ń ga bẹ́ẹ̀ ló ń dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ ló ń dìde tó tún sáré síwájú tó ṣà ń dọ̀bálẹ̀ tó kúrú tó ń ga. As soon as he got to me, he dropped something in my pocket and began to run. ní kété tó dọ̀dọ̀ mi ó ju ohun kan sí mi lápò ó sì bẹ̀rẹ̀ sí ní sá lọ. I don't know, this man who's been prostrating, I better check what he has thrown in my n ò pocket. mọ ọkùnrin tó kúrú tó ń ga yìí ìmọ̀ tó jù sí lápò jẹ́ sáré yẹ̀ wò kó tó di kó lọ jìnnà rere. And when I brought it out, it was 50 kobo note. nígbà tí bàbá mú jáde ó jẹ́ 50 kọ́bọ̀ owó bébà tìgbà náà. So I called him back. mo wá pè é padà. What's the problem? kí ló dé kí ló wàhálà rẹ. I heard the GO was coming. mo gbọ́ pé bàbá wa alábòjútó gbogbogbò ń The bọ̀. representative of the Most High God. àní aṣojú ọ̀gá ògo jùlọ. What am I going to give him now? kí ni o ti wọ́n wàá fi fún wọn báyìí. All I have is this 50 kobo. ohun gbogbo tóun ní ni 50 kọ́bọ̀ yìí. How do I give 50 kobo to the GO? báwo ni délé wa nọwọ́ mi fi 50 kọ́bọ̀ lé alábòjútó gbogbogbò lọ́wọ́. That's why I was begging you to forgive me even before I gave you the money. kì í rèé mo fi ń bẹ̀ yìí tí mò ń kúrú tí mò ń ga pé ẹ foríjì mi kí n tó fowó náà bọ̀ yìí lápò. And I told him, mo sì sọ ọ́ fún un. I will spend this money myself. mo lébi tìka lára mi ni wọ́n ná owó yìí o. And I blessed him. mo sì súre fún un. The next time I saw him, nígbà tí wọ́n tún rí he was the proprietor of a school. òun ti di alága ilé ìwé kan. How did it happen? báwo gan ló ṣe ṣẹ̀. He was doing classes ó ṣe kíláàsì for those children who want extra coaching. fún àwọn ọmọ tí wọ́n fẹ́ ká kọ́ni lẹ́yìn ilé ẹ̀kọ́. But from the day of the blessing, láti ọjọ́ tá a ti wúre fún yìí. everyone in his coaching class began to do extremely well. gbogbo àwọn ọmọ tó ń wá sí lẹ́sìnì rẹ̀ ni wọ́n ń ṣe àṣeyege àti àṣeyọrí tó ga. A news spread. ìròyìn tàn ká. You want your child to pass? mo fẹ́ kọ́ ọmọ rẹ ṣe àṣeyege bí. Send him to so and so. mú un lọ sí ọ̀dọ̀ alágbájá kó bá kọ́ ọ. Very soon, láìpẹ́ jọjọ. the class became too big for him alone to handle.
you. àní kíláàsì wá tóbi jù ó nìkan ò lè dàkọ́ wọn mọ́. And he began to employ people. ò wá bẹ̀rẹ̀ sí ní gba àwọn ènìyàn. There's somebody here today. ẹnìkan wà ń bí lónìí yìí. Not enough. kòtòkòtò. We live your life forever in Jesus' name. ọjọ́ ìrántí tí ayé ẹ̀ ló pin àmì. And then there are those who have just enough. àrí àwọn tó jẹ́ pé ó tó gẹ́ náà ni. John chapter 6, ìwé Jòhánù orí kẹfà. verse 5 to 13. ẹsẹ̀ karùn-ún sí ìkẹtàlá. John 6, verse 5 to ìwé 13. Jòhánù orí kẹfà ẹsẹ̀ karùn-ún sí ìkẹtàlá. Tells us the story of a boy ó sọ ìtàn ọmọkùnrin kan fún wa. who had enough food to feed him. tó ní oúnjẹ tó tó fún un láti bọ́ òun nìkan. 5 loaves of bread, iṣu àkàrà márùn-ún. 2 small fishes. ẹja wẹ́wẹ́ méjì. Just enough food for a boy. àní oúnjẹ tó tó fún ọmọkùnrin. But he surrendered it to God. ṣùgbọ́n ó yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run. And after God had used it to feed so many, lẹ́yìn tí Ọlọ́run ti lò ó láti fi bọ́ ọ̀pọ̀lọpọ̀. there were 12 baskets left over. apẹ̀rẹ̀ méjìlá ló tún ṣẹ́kù And sílẹ̀. I've told you mo before, ti sọ fún yín ní ìgbà kan. one of my sons asked me, wípé kan lára ọmọkùnrin mi bí mi. 12 baskets apẹ̀rẹ̀ méjìlá. of bread and fish. tí ẹja àti tí àkàrà. Is it one basket for each apostle? ṣé agbọ̀n kọ̀ọ̀kan fún àwọn àpọ̀sẹ́lì níbí. I said, no way. mo ní kò jẹ́ kò sí kò sọ́nà ń bẹ̀. 12 baskets agbọ̀n méjìlá. of extra tí n tó ṣẹ́kù yìí. for the apostles to carry to the house of the boy. fún àwọn ọmọlẹ́yìn láti rù ú tẹ̀lé ọmọkùnrin lọ sílé. Because it is the one who gave who will receive. torí ẹni tó fi í fún ni yóò rí gbà. It is where water is coming from that water will return to. ibi tí omi ti ń ṣàn wá ibẹ̀ náà ni ó tún ṣàn padà sí. There are some of us here today. a rí lára wa níbí lónìí. We have enough to eat. a ní tó tó láti jẹ. We have enough to wear. a ní tó tó láti wọ̀. We have a house, a room where we are a ní living. ibi tá à ń wọ̀sùn tá à ń gbé. We have just enough. a ní ó tó gẹ́. But the Almighty God is going to step into our situation. amen. Ọlọ́run Olódùmarè yóò dasẹ̀ wọnú ipò tá à ń lá ajá. And we will need 12 men to begin to carry our money to the bank. a ó sì nílò àwọn ọkùnrin tó ta aago méjìlá láti máa ru owó wa lọ sí ilé ìfowópamọ́. I remember very well mo rántí dáradára. when we were going to do the very first Congress nígbà tá a ó ṣe kọ́ngírẹ́sì àkọ́kọ́ in 1976. ní ọdún 1976 And I needed money a sì lówó fi ṣe. because it was the vision God gave me. We were doing it for the first time. ó jẹ́ ìrántí Ọlọ́run fi fún bàbá wa a sì ṣe fún ìgbà àkọ́kọ́. And in my home, we had 2 cars. ní ilé wọn ní àkókò náà wọ́n ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì. One for me, one supposed to be for my wife. ọ̀kan fún wọn ó sì yẹ kí ọ̀kan jẹ́ ti mọ̀mọ́ wa ya wọn. Lecturer in the university. akọ́nilẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga yunifásitì. Just enough. ó tó gẹ́ẹ́ ni o. Salary is enough to spend, owó oṣù ọ̀yà wa tó ná. but not enough to do any other thing. wọ́n kò tó láti ṣe ohun mìíràn lẹ́yìn eléyìí. So we sold one of the cars. torí náà a ta ọ̀kan lára àwọn ọkọ̀ náà. The first car I ever bought ọkọ̀ àkọ́kọ́ tí bàbá fowó wọn rà. for the work of God. fún iṣẹ́ Ọlọ́run. Today I'm not trekking. lónìí wo máa fẹsẹ̀ rin. It is the driver who decides which vehicle to pick. tá a bá ti sọ bí à ń lọ dẹ́rẹ́bà ni yóò pinnu irú ọkọ̀ tó bá òde yìí mú There's rèé. somebody here today. a rí ẹnìkan bí lónìí yìí. Everything is just enough. ohun gbogbo ó tó gẹ́ẹ́ ni. When it is time to do the work of God, it's difficult for any extra to come. nígbà tó bá tó àkókò àti ṣiṣẹ́ Ọlọ́run ó ṣòro fún èlé láti wọlé wá. Before the end of this kí year, òpin ọdún yìí tó dé. you will be talking about ó superabundance. máa sọ̀rọ̀ nínú ìní lọ́pọ̀lọpọ̀ àmín. And then there are those who have abundance. àrí àwọn tó ní lọ́kọ̀. 2 Chronicles chapter 1, ìkejì króníkà orí kìíní verse 6 to 12. ẹsẹ̀ kẹfà sí ìkejìlá. 2 Chronicles chapter 1, verse 6 to 12. ìkejì króníkà orí kìíní ẹsẹ̀ kẹfà sí ìkejìlá. Solomon offered 1,000 burnt offerings. Solomoni ó rúbọ ẹgbẹ̀rún sí Ọlọ́run ní sísun. The one who can give 1,000 burnt offerings is not a poor man. ẹni náà tó lè fi ẹbọ sísun ẹgbẹ̀rún sílẹ̀ fún Ọlọ́run kì í ṣe tálákà. But God still took him from there. mọ Ọlọ́run tún gbé e láti bẹ̀. He said, I can still take you a little higher. Ọlọ́run tún lè mú ọ tẹ̀síwájú sí i. Abundance is good. ó pọ̀ ó dára lóòótọ́. But there is something higher than that. ṣùgbọ́n rí ohun kan tó tún ga ju eléyìí lọ. The Almighty God said, I will make you so rich there be nobody like you before you. àní Ọlọ́run Olódùmarè wá jẹ́jẹ́ fún pé òun ó sọ ọ́ dọlọ́rọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé kò sẹ́ni tí yóò lọ́rọ̀ tó ọ. Or after you. ìṣíwájú rẹ tàbí lẹ́yìn I rẹ. remember the story of one young man. mo rántí ìtàn ọ̀dọ́mọkùnrin kan. He had 10 petrol stations. ó ní ilé epo ìta epo ọkọ̀ mẹ́wàá. Anybody who has one petrol station is not a poor man. ẹni tó bá ní ilé ìtepo ọkọ̀ kan kò í ṣe tálákà mọ́. But the one who has 10 in ẹni tó ní Nigeria mẹ́wàá ní orílẹ̀-èdè yìí. definitely has abundance. dájúdájú ó ní lọ́pọ̀. And then
He was present in a place where I was doing Bible study. Ibi tí bàbá ti ń ṣe ìkẹ́kọ̀ọ́ Bíbélì fún àwọn èèyàn, ó wá síbẹ̀. At the beginning of the year. Ní ìbẹ̀rẹ̀ ọdún. And he just felt, I should give the man of God something. Ó wò ó lọ́dọ̀ rẹ̀ jẹ́ fún ènìyàn Ọlọ́run ní nǹkan kan. And he went into his briefcase. Ó sì lọ sínú ibi tó kó ẹrù rẹ̀. The only money he has there Owó tó ní níbẹ̀ ní ìgbà náà. was dollars. Ó jẹ́ dọ́là, owó ìlú Amẹ́ríkà. $10,000. Ẹgbẹ̀rún mẹ́wàá dọ́là. He said, I'm going to give it to the Ó man lè of fi ó fi God. fẹ́ èèyàn Ọlọ́run bó ti wù kó rí. So he brought it to me. Torí náà ó mú tọ́ bàbá. And I took it from Bàbá him. sì gbà á lọ́wọ́ rẹ̀. And I prayed like I normally pray. Wọ́n sì gbàdúrà bó ti máa ń fìgbà gbogbo ìgbà. I said, thank you very much. Olóòṣè lọ́pọ̀ o. God bless you. Ọlọ́run mi yóò bùkún. Next time will be more. Nígbà tí ó tún yá, yóò jù báyìí lọ. He said, Ó ní amen. àmì. Within 1 year, Láàárín ọdún kan, God stepped into a situation. Ọlọ́run dẹ̀sẹ̀ wọnú ipò tó ń là á já. The following January, Ní oṣù kìíní ọdún tó tẹ̀lé. when I went there to preach, Nígbà tí bàbá lọ ibẹ̀ láti wàásù. his petrol station had increased from 10 to 110. Àní ilé epo ìtẹ́kọ̀ ọkọ̀ rẹ̀ ti láti 10 lọ sí 110. There are some of you today who think you have abundance. A rí lára yín lónìí dẹ̀rù pé ní lọ́pọ̀lọpọ̀. Get ready for a surprise. Ìwọ gbáradì fún ìyàlẹ́nu rẹ̀. I said, get ready for a surprise. Gbáradì fún ìyàlẹ́nu rẹ̀. So he came back and said, now I want to say thank you. Ó wá padà wá. Ó ní bàbá nísinsìnyí wà yìí o. Mo fẹ́ lẹ́ ṣeun. And he said thank you in a big way. Ó wá sọ pé ẹ ṣeun ní ọ̀nà tó gbà dùn gbọ́ létí tó sì dára gbọ́ lọ́wọ́. He bought 4 cars for our university. Àní fún ilé ẹ̀kọ́ gíga yunifásitì wa ló ra ọkọ̀ 4 fún. There is somebody here today. A rí ẹnìkan níbí lónìí. Before the end of this year, Kí òpin ọdún yìí tó dé. you will come to me and say, Daddy, Ó padà sọ bàbá wọ́n sọ pé dádì. what do you need for the Kí university? ló ń bẹ́ẹ̀ nílò fún ilé ẹ̀kọ́ gíga yunifásitì wa? Who am I talking to Àbí here? tí bàbá ń bá wí. Let me hear you say amen loud and clear. Amen. And then there are those who already have super abundance. Àwa rí àwọn tó ti ní lọ́pọ̀lọpọ̀. And God says, I can even make it even more still. Ọlọ́run sọ fún òun tún lè jẹ́ kó di púpọ̀ sí i síbẹ̀. In 2 Chronicles chapter 7, Inú kejì Kíróníkà orí keje verse 5. ẹsẹ̀ 5. 2 Chronicles 7, verse 5. Ìwé ìkejì Kíróníkà orí keje ẹsẹ̀ 5. After God has blessed Solomon after the 1,000 burnt offering, Lẹ́yìn tí Ọlọ́run ti súre tó ti bùkún Sólómọ́nì lẹ́yìn ìrúbọ 1000 kan yìí. he decided to give another offering to God. Ó wá pinnu àti fi ọrẹ mìíràn fún Ọlọ́run And this time, ní àkókò yìí. 22,000 oxen 20,000 ní ti màálù and 120,000 sheep. àti 1,100 ti àgùntàn. In other words, it's even difficult to begin to imagine what he was giving to God. Àní ní ọ̀nà mìíràn ẹ̀wẹ̀, ó jẹ́ ohun tó ṣòro láti máa fojú inú rò ó. Kí ló tó ń fi fún Ọlọ́run? And God took him a step higher. Ọlọ́run tún mú un gbé ìgbésẹ̀ kan síwájú sí i. God brought him to a level Ọlọ́run mú un dé pèdéke kan. that only gold is what he wanted to see. Ó jẹ́ pé kìkì wúrà nìkan ló ń fẹ́ rí. Silver, Tá a bá ń sọ ní ti fàdákà. go and dump it in my Ẹ backyard. lọ dà á sẹ́ẹ̀kùlé nínú àgbàlà. So I'm not interested. Òun okò mi ò nínú dídùn sílẹ̀ yìí. I've made that pronouncement before. Mo ti wí gbólóhùn yìí ní ìgbà kan náà. And it's coming to somebody here Ó this tún morning. tún ẹnìkan wá bí lówùrọ̀ yìí. That a time is coming Nígbà ìgbà kan bọ̀ wá. when your accountants bring in your money. Nígbà tí àwọn oníṣirò owó rẹ yóò mú owó rẹ wọlé wá. You will tell them Ó sọ fún wọn pé the bundles of 1,000 naira notes. àní àdìpọ̀ tí àwọn ẹgbẹẹgbẹ̀rún alápapọ̀ náírà wa nìkan. Take that to my treasury. Ẹgbẹ́ lè lọ síbi ìṣúra mi. 500 naira notes. 500 náírà. 100 naira notes. 100 náírà. 50 náírà. 50 náírà. I don't want to see. Ẹ jọ̀ọ́ ẹ kó kẹ́yìn náà lọ́ máa fi yín ṣáájú. Don't bother me with this one. Ẹ bá yọ mí lẹ́nu. Who am I talking to here? Ẹ là ń bá sọ̀rọ̀ níbí. Let me hear you shout hallelujah. Hallelujah. One thing you will see in all these 5 cases Ohun kan tó rí nínú gbogbo ibi tá a ti ṣàlàyé márùn-ún wọ̀nyí. that made God intervene like he did Tó mú kí Ọlọ́run dáhùn sí gẹ́gẹ́ bí ó ti ṣe. is that the people concerned were willing to let go what they have so they can get what God has. Ó ní pé àwọn tí ọ̀rọ̀ náà kàn wọ́n múra wọ́n sì ṣetán àti jẹ́ kí ohun tí wọ́n ní kó lọ tó bẹ́ẹ̀ kán lè gba ohun tí Ọlọ́run fẹ́ fi fún wọn. And God is a respecter of principles. Ọlọ́run sì jẹ́ etí bọ̀wọ̀ fún àwọn àgbékalẹ̀ rẹ̀. Give and you shall be given. Fífún ni a ó sì fi fún ọ.
Stretch forth your own hand that you might receive something from ìwọ God. nawọ́ rẹ jáde sí ọlọ́run tó bẹ́ẹ̀ kó lè rí ohun kan gbà látọ̀dọ̀ rẹ. The woman who was in debt surrendered the only bottle of oil that she had. obìnrin tó ń bẹ nínú gbèsè ó yọ̀ǹda ìgò òróró kan kó lò bọ́ òróró kan tó ní sílẹ̀. The widow of Zarephath surrendered the only food that she had left. obìnrin Sáréfátì nì ó fi oúnjẹ àjẹkẹ́yìn rẹ̀ sílẹ̀ fún ènìyàn ọlọ́run. The boy with 5 loaves of bread and 2 fishes surrendered it to Jesus. ọmọkùnrin tó ní ìṣù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì ó yọ̀ǹda rẹ̀ fún olúwa jésù. Solomon, who had abundance, Sólómọ́nì tó ní ọ̀pọ̀ knows very well ó mọ̀ dáradára dájú pé that those who have gone before him, wípé àwọn tó ti ṣáájú òun lọ. the maximum offering they had ever given is 7 burnt offerings. àní tó pọ̀ jù tó ti fi ilẹ̀ fún ọlọ́run ó ní ẹbọ rírú méje tí sísun. He said, I will exceed them. ó ní èmi ó ta wọ́n yọ. Not by 10, kì í ṣe pé ó lé mẹ́wàá. not by kì í 100, ṣe pé ó lé ọgọ́rùn-ún. but I will go all the way to 1,000. ṣùgbọ́n mi ó lọ ní gbogbo ọ̀nà sí ẹgbẹ̀rún kan. And after God brought him to superabundance, nígbà tí ọlọ́run wá mú dé ibi ìlọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀. he gave an offering, òun mú ìrúbọ wá. 22,000 oxen àní ẹgbẹ̀rún méjìlélógún màálù. and 120,000 sheep. àti ẹgbẹ̀fà àgùntàn ní ọgọ́rùn-ún. Try and imagine, ẹ̀yin náà wá fojú inú wò ó. how long does it take to kill 22,000 cows? báwo ló ṣe máa pẹ́ tó láti máa dúnbú máa pa màálù ẹgbẹ̀rún méjìlélógún. Not 1,000 cows kì í now, ṣe ẹgbẹ̀rún kan báyìí o. 22,000 cows. ẹgbẹ̀rún méjìléníogún. And when they finish with that, nígbà tó parí eléyìí. how long does it take to kill 120,000 sheep? báwo ló ṣe wá pẹ́ tó láti pa àgùntàn ẹgbẹ̀fà ọgọ́fà ní ọ̀nà ọgọ́rùn-ún. When I say somebody is going to have supernatural abundance, nígbà tó sọ pé ẹnìkan yóò ní lọ́pọ̀lọpọ̀ láti òkè wá. we're all saying amen. gbogbo àlà ń ṣàmì sí àdúrà náà. Provided ní ìwọ̀n ìgbà tí. we follow the principles of God. a tẹ̀lé àwọn àgbékalẹ̀ ti ọlọ́run. I know without any doubt mo mọ̀ pé láìsí àní-àní. that there's somebody here today ẹnìkan wà ń bí lónìí yìí. that when you want to give your offering nígbà tó fẹ́ fi ọrẹ rẹ sílẹ̀. by the end of the year, nígbà tí òpin ọdún yóò fi dé. the ushers, àwọn olùtọ́jú ìjọ. we know that for 1 week they will still be counting your own offering. ní ọ̀sẹ̀ kan àwọn ó sì máa ka tirẹ̀. And they will be using counting machines. wọ́n sì máa lo ẹ̀rọ ìkawó. It's only those who are willing to say, God, everything I have is at your disposal. àní kìkì àwọn tó nífẹ̀ẹ́ náà sì máa wí pé ọlọ́run o ohun gbogbo tí mo ní tí mo jẹ́ ó ń bẹ ní ìkáwọ́ rẹ. They are the one to whom God will say, son, daughter, everything I have is at your disposal. àwọn ni ẹni tí ọlọ́run yóò sọ pé ọmọkùnrin mi ọmọbìnrin mi ohun gbogbo tẹ́mi náà ní ó ń bẹ ní ìkáwọ́ rẹ. I know one young man, mo mọ ọ̀dọ́mọkùnrin kan. he was doing very well. ó ń ṣe dáradára. Money was coming. owó sì ń wọlé. And he was the one who started talking. òun lẹni náà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. I didn't ask him. mi ò kọ́wọ́ bọ̀ lẹ́nu láti bí léèrè ọ̀rọ̀. He said, Daddy, ó ní dáàdì. don't let me deceive you. má jẹ́ ń tàn yín jẹ́ o. I can't pay all my tithes. mi ò lè san gbogbo ìdá mẹ́wàá mi o. It's too much money. ó ti pọ̀ jù lówó. I say you are not to pay. Don't talk to me. Talk to him. mo It's ní not, èmi it's kan not mo my fún ọ money. lówó kì í sì ìṣòwò mi owó ọlọ́run ni ìwọ ẹni tó fún ọ ìwọ sá sọ fún kó o lè sọ̀dá mẹ́wàá. Before you join the church, kó o tó darapọ̀ mọ́ ìjọ. he has been taking care of ó his ti church. ṣe ìtọ́jú ìjọ rẹ. After you had gone, lẹ́yìn tó bá ti lọ tá àti ẹ̀rántí rẹ mọ́. he will be taking care of yóò his máa church. ṣe ìtọ́jú ìjọ rẹ síbẹ̀. He said, I know ó ní that. mo mọ̀ ìgbéraga ti jẹ wọ̀ bí ẹ̀wù. ó ní mo mọ̀ ṣùgbọ́n àkókò tí mo wà ń bẹ̀ yìí mo sì ń sọ náà. If you know how much the tithe will be, tẹ́ ẹ bá mọ iye tí ìdá mẹ́wàá náà yóò jẹ́. I can't pay it. mi ò lè san o. And the tithe turned. ìgbì àti ìgbà wá yí padà tábìlì dáagun. The same man ọkùnrin yìí kan náà. became someone that even a pastor has to give him money before he can eat. ó wá di ẹni tó yẹ pé olùṣọ́ àgùntàn tó ń fúnga tó ń ruga sí fúga ó di ẹni tá à ń fọwọ́ fún kó tó di pọ́ lè jẹun. You are dealing with the Almighty. ọlọ́run olódùmarè ló mọ̀ ń bá dòwò é pọ̀. He can pick you from the hole. ó lè mú ọ láti inú ìkòtò ihò. Pick a beggar from the dunghill ó mú ọ lágbẹ látòrí àkìtàn. and lift him up ó sì gbéga sódà ẹ̀gẹ́. until he's sitting with princes. tó jókòó pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀.
You can pick up a prince ó lè mú ọmọ aládé and turn him to a beggar. kó sọ sí ipò ẹni tí ń ṣagbe kó mọ rìn If ká. you don't believe me, ask Nebuchadnezzar. tó o bá gbà mí gbọ́ ìwọ bí ọba nebukadnezari léèrè. Thou preparest a table before me. ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ gbogbo wọn papọ̀ yóò pè pàdé agbo olébùn wọn pé ẹ wá wò ó. I said, I know you are hungry. mo mọ̀ pé bí ń pa yín. Watch my child enjoy. ẹ wo ọmọkùnrin mi tó ń gbádùn ayé rẹ̀. Any crumb that falls from his table, àwọn èrú tó bá ré látòrí tábìlì rẹ̀ sílẹ̀. you can pick it up. ẹ̀yin lè mú ká ṣàjẹ́ bí ọjọ́. Because I'm going to make sure his cup is running over. torí wo rí dájú pé aago rẹ̀ kún àkúwọ́ sílẹ̀. But when you become too big for him, nígbà ó bá wá di ẹni tó rí rẹ̀ wú ju àpò rẹ̀ lọ tó tóbi jù fún ọlọ́run. it can cut you to size. ó lè gé ọ sí ìwọ̀n rẹ̀ ìwọ̀n rẹ̀ ìwọ̀n eku ni ìwọ̀n tẹ̀ yóò wá gé ọ ó wọ̀nú tẹ̀ rẹ̀. I know. mọ́mọ́ But there is someone bí here. ẹnìkan wà bí No matter how much God prospers you, kò ní fi ṣe bí ọlọ́run ti mú lọ́rọ̀ sí tó ṣe rere tó. you will humble yourself. yóò rẹra rẹ sílẹ̀. You will do his ó will. ṣe ìfẹ́ rẹ̀. From the little you have, láti inú díẹ̀ tó ní ìní. you will already be giving. ó bẹ̀rẹ̀ sí ní fífún. When abundance nígbà comes, tí ọ̀gbọ̀tà bu abájẹ́. you will show him, ó fi hàn. Daddy, Dádì. I am your son. Ìdí ọmọkùnrin rẹ I am your daughter. Ìdí ọmọbìnrin rẹ síbẹ̀. Keep giving, Àní máa tẹ̀sọ́. keep giving, Máa tẹ̀síwájú fífún mi. and I will keep on returning Èmi náà to ó sì you. máa dá padà fún ọ. If you are that fellow, Tí ò bá jẹ́ ẹni náà. if you are the well, Tó bá the jẹ́ ẹni one náà ní ìwọ. who will never become too big for Tí God, ò ní tóbi jù fún Ọlọ́run. stand on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. Let me hear you shout one big Jẹ́ kí gbogbo hallelujah. hallelujah lẹ́gbẹ̀ẹ́. Hallelujah. If you are here this morning Tó o bá wà bí lówùrọ̀ yìí. and you have not yet surrendered your life to Tó o Jesus, ti fìgbà kan yọ̀ǹda ayé rẹ fún Jésù. oh, you are wasting your time. Máa bọ̀, ó bá àkókò rẹ ṣòfò ni. Because as far as God is Tó concerned, bá jẹ́ ní ti Ọlọ́run ni o. God is already great. He's great. Ọlọ́run ti di ènìyàn ńlá, ó ti dẹni ńlá náà. Whether you give your life to Him or not, Bóyá He's ọba yìí great. fẹ́ fún àbọ̀ òfin fún Ọlọ́run ńlá, Ọlọ́run ti tóbi, Ọlọ́run gbogbo àgbáyé. The only one who can suffer if you refuse to surrender your life to Him is you. Ìgbàjọ tó lè jìṣẹ́ jìyà tó o bá kọ àti fàyè rẹ fún òníwọ́. So if you want to surrender your life to Torí tó bá Jesus, fàyè rẹ fún Jésù. hurry up now. Jáde máa bọ̀ wá kankan Come báyìí. quickly. Máa bọ̀ kankan. Come and surrender Kó to o wá Him. yọ̀ǹda ayé rẹ fún. The rest of us, Iye ẹ̀wọ́ tó kù. let's lift our voice to the Ẹ Almighty jẹ́ gbé God ogun wa sókè sí Ọlọ́run Olódùmarè. and say, Father, Ẹ gbé bàbá. try me, try me. Jọ̀wọ́ dá mi wò, fọwọ́ rẹ. Try me with prosperity. And I will show you, Lord, Fi dá mi wò. that I am a good child. Wọ́n gbé ọmọ rere ni. Try me, O Lord. Olúwa dá mi wò. Try me, O Dá Lord. mi wò Olúwa. I will show you Wọ́n fi hàn, wọ́n jẹ́wọ́ pé. that I am a true child of the living Àní ọmọ God. rere gidi ni mo jẹ́. Those of you who want to give your life to Jesus, Ó yẹ ẹni come fẹ́ bá yẹ fún quickly. Jésù, ẹ máa bọ̀ kankan. Because our time is fast Orí spent. àkókò báwa dọ̀rẹ̀ àkókò wa ti lọ. Try me, O Lord. Olúwa dá mi wò. And you will see Ó wàá rí pé. that to have a child in Nigeria Ní orílẹ̀-èdè Nàìjíríà. that will do your Tí will. yóò ṣe ìfẹ́ rẹ ní gbogbo Those of ọ̀nà. us who have come Fún ìdílé calling, náà mọ̀. Lord, Láti save wá. my soul. Ẹ jẹ́ sọ pé Olúwa gbọ́kàn mi là. Have mercy on me, Ṣàánú fún mi. and I will serve you for the rest Ẹ of my wọ́n sìn life. ọ̀fẹ́ ìtókù ọjọ́ ayé mi I gbogbo. will serve you for the rest Wọ́n of my sìn ọ̀fẹ́ life. ìtókù ọjọ́ ayé mi gbogbo. I will serve you for the rest Wọ́n of sìn my ọ̀fẹ́ life. ìtókù ọjọ́ ayé mi gbogbo. I will serve you for the rest Wọ́n of sìn my ọ̀fẹ́ life. ìtókù ọjọ́ ayé mi gbogbo. I will serve you for the rest of my Wọ́n life. sìn ọ̀fẹ́ ìtókù ọjọ́ ayé mi gbogbo. Have mercy on me, O Lord. Ṣàánú fún mi Olúwa Ọlọ́run ọ̀run. Save my soul. Gbọ́kàn mi là. Forgive all my sins. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. And I will serve you Wọ́n sìn all ọ́. the days of my life. Fẹ́ ìtókù ọjọ́ ayé mi. I will serve you. Wọ́n sìn ọ́. Forgive my sins, Lord. Dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì Olúwa. Cleanse me in your blood. Wẹ̀mí nínú ẹ̀jẹ̀ And I rẹ. will serve you for the rest of my Wọ́n life. sìn ọ̀fẹ́ ìtókù ọdún ayé mi gbogbo. I will serve you for the rest Wọ́n of my sìn life. ọ̀fẹ́ ìtókù ọjọ́ ayé mi gbogbo. Oh, thank you, my Father. Blessed be your holy name. Blessed be your holy name. Try me, my Lord. Just Olúwa mi see. mọ ohun rere dá mi wò. See what I will do. Mo wá wo tí wọ́n gbèsè. See what kind of son I will be Mo wá to wo you. orú ọmọ tí wọ́n jẹ́ lọ́kùnrin. Try me with
Major breakthroughs. Pẹ̀lú àlùyọ ńlá gbòógì, àlàjá tó tóbi. And you will know you have at least one child in the world Ó mọ̀ kó kéré tó lọ́mọ kan nínú ayé. who will do your will. Yóò ṣe ìfẹ́ rẹ̀. Do all your will. Gbogbo ìfẹ́ rẹ̀. Thank you, Father. Ẹ ṣé bàbá. In Jesus' mighty name we have Ní prayed. orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Father, we want to thank you for this, your children Bàbá dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ọmọ rẹ wọ̀nyí. that have come forward Tí wọ́n ti today. jáde wá síwájú lónìí. Save their souls, Ẹ gbọ́dọ̀ Lord. wọ́n ìlà. Wipe away their sins. Ẹ wẹ ẹ̀ṣẹ̀ wọn nù kúrò. Wash them clean with your blood. Ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ̀ wọ́n mọ́. Let them become brand new Christians, oh Lord. Kí wọ́n di Kristẹni ọ̀tun Olúwa. Write their names in the book of life. Ẹ kọrúkọ sínú ìwé ìyè. And the grace for them to serve you all the days of their life. Orí ọ̀fẹ́ fún wọn láti sìn ní gbogbo ọjọ́ ayé wọn. Give to them today, Ẹ Lord. fi fún wọn lónìí Olúwa. In Jesus' mighty name we have Ní prayed. orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Amen. Àmín. Praise the Lord. Hallelujah. Father, we want to say thank you once again Bàbá wa sọ pé ẹ ṣe é lẹ́ẹ̀kan sí. because you are the one who can prepare a table before us Torí ẹni ẹnìkan náà tó lè tẹ́ tábìlì sílẹ̀ níwájú wa. in the presence of our enemy. Ní ojú àwọn ọ̀tá wa. Today, Lónìí, all these your children, gbogbo àwọn ọmọ rẹ wọ̀nyí. prepare a table before them. Tẹ́ tábìlì síwájú wọn. Àmín. Paralyze their enemies. Yá ọ̀tá wọn lára. Àmín. Anoint their heads. Tí òróró kún wọn ní orí. Àmín. Let that anointing destroy every yoke in their life. Òróró yẹn pa gbogbo ìdèjẹ̀ nínú ayé wọn. Àmín. The yokes of poverty, Tí òṣì ní. of sickness, Tí àìsàn ní. of bondage, Tí ìdè ní. of sorrow, Tí ìbànújẹ́ ní. of failure, Tí ìkùnà ní. of defeat, Tí àlùbọ́lẹ̀ ní. of barrenness. Tí ìyàgbọ́ ní. Destroy the yokes. Bá gbogbo ìdè náà jẹ́. Àmín. This morning, Lord, Ní òwúrọ̀ yìí Olúwa. we lift our cups to you. A gbé aago wa sókè tọ̀yìn wa. Fill them to overflowing Wọ́n yóò fi wọ́n sílẹ̀. Àmín. with joy, Pẹ̀lú ayọ̀. with blessings, Pẹ̀lú ìbùkún. with victory, Pẹ̀lú ìṣẹ́gun. with testimonies, Pẹ̀lú àwọn ẹ̀rín. with favor, Pẹ̀lú ojúrere. with breakthrough, Pẹ̀lú àwòrán àti àlàjá. with miracle, Pẹ̀lú àwọn iṣẹ́ ìyanu. with signs, Pẹ̀lú àmì. with Pẹ̀lú wonder, ìyanu. with testimony. Pẹ̀lú àwọn ẹ̀rín. Fill our cups to overflowing. Wọ́n fi wọ́n sílẹ̀. Bless the offerings of your children. Bùkún orí àwọn ọmọ rẹ. Sanctify it. Yà á sí mímọ́. Use it for your Lò glory. ó fún ògo rẹ. Very, very soon. Láìpẹ́ jọjọ. Let your children begin to swim in Kí abundance. àwọn ọ̀rẹ́ máa lúwẹ̀ nínú ọ̀pọ̀. Thank you, my Ẹ Father, ṣé bàbá mi. because I know you have heard our Pé mo prayers, mọ̀ pé o ti gbọ́ àdúrà wa. and I know the result will come Mo mọ̀ quickly. pé èsì náà yóò wà láìpẹ́. In Jesus' mighty name we have Ní prayed. orúkọ ńlá Jésù.